Àwọn kan ti kú. Àwọn kan ti ṣègbè. Àwọn kan bẹ ní mọ́ṣúárì tí wọ́n lè jí o títí láì. Àwọn àjọ ṣàlùdà. Wọ́n ti kú, wọ́n ti lọ. Àwọn àjọ ṣòdì o. Ó lè dọ́là ká má rí mọ́. Sọ pé kúkú ó kúkú mi. Kò gbá ń kọ́kọ́rọ́ mi. Ibrahim, igba kan laye ireti ti pin. Igba yen ti won ti aro pe laye. Opa la pe ala lo to fa ile odo ni. Oni oduro t'Olorun ba pojo laye. Mo se wi pe oduro mi esu. Oduro mi esu. Ojeni, Ibrahim, ori ofe Olorun lori e. Don't take it for granted. Olorun to down. Okay, baby. Ẹni mo fi ọpẹ mi fun. Olorun to down. Okay, baby. Ẹni mo fi ọpẹ mi fun. Tanio. Tanio to be go. Baba Dr. Abiola, Baba Abisola, oh my God, oh Baba Desola, Tunji Baba Bolale, Baba Polari, Baba Damola, Oba Towa Leire, Kuma Bada Leire, Oya Oti Mumi Bak, Oti Mumi Bak, Ibanu Jengba Kuma. Gbogbo ti mo dupe aloye mi. Aluwa lanile ara mi o pesu. Bi o ba ta si bo ni Mùsùlùmí ò gbọ́dọ̀ ni. My name is Mare Teriba. Okay. Atonishe. Introduction. Ọkùnrin ọkùnrin kún mi. Kúrùn mímí kì í ṣọlẹ̀. Kúrùn mímí kì í ṣọjọ́. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo
Iwani gambara ti mungu shileku. Iwolori ti mungu. Ina aye, aote otoki. Nini mwole ti mwole mwawo. Mwole mwoyi on baba. You are the first chairman. Who will computer be the leader? Who will real estate and property consultant? Low and low and 2G. Oh man, I brought. Ibrahim, Baba Folayo, Le Baba Damola. Oni wa do mami, Olorubi. Wa do mami, tuji Olorubi. Wa do ma, wa do ma orere o baba. Wa do ma, wa do ma orere o. Peru ba do ma orere. Baba Seru Doba Maruma Duma Ore Baba Seru Doba Baba Doba Mahe Mwa Doba Bi Lori ayere, eku isa sakun sakun, ebi kori ebo.
Ibrahim. Oh, she's not gone to that town. Love every time for you.
I want to meet you for one of
Oh,
mi furo mi mo padu mi muri ma Eu não vou
I'm a little bit of a joke.
Oh, Jesus. Oh, Jesus. Oh, Jesus.
Oh,
I
I am so close.
Jump.
I'm a real lover. I want to show you the world.